ọjọ́ ìbí dára ó ṣe kókó nílé ayé àwa ẹ̀dá. Ọjọ́ àbí ni ọjọ́ kan ìyanu. Ìrántí ọjọ́ ìbí tún wá ṣe kókó ara mi mo fẹ́ kẹ́ gbà bẹ́ẹ̀. Màmá Wẹniọlá Olúfúnṣọ́ aya Emmanuel Olúfẹ́mi ló ń ṣọjọ́ ìbí tòní èmi la ò ní dúpẹ́ sí. Ọpẹ́ yọ Elédùmarè ọbẹ̀ létí lukára bí ajere. Ọ̀gbàmùgbàmù ojú ọ̀run òṣègbàmù ọba mi aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn. Ó kú oríire ọjọ́ ìbí tòní. Màmá Olúwatóbi lọ́ba ni mò ń ké sí òní lọ́jọ́ ìbí rẹ̀ ó ti yá máa dání kọ̀jọ̀kọ̀jọ̀ máa dání kọ̀jọ̀kọ̀jọ̀ níwájú ọba aláṣẹ. Ìwọ tó ń ṣọdún èyí ni wàá ṣe tàmọ́dún dọ́là wẹ́ẹ̀lù lókè. Bómi bá balẹ̀ omi anípa ọ̀wàràjò balẹ̀ àtàṣe àṣà. Màmá Olúwatìmí lẹ́yìn kó pẹ́ kọ́rin kẹsẹ̀ ìbànújẹ́ òní wọlé tù ẹ́ wá o sì ní gbèkúrú jẹ lọ́wọ́ ẹ bọ́ra. O ò ní fojú sunkún ọmọ bẹ́ẹ̀ o ò ní fojú sunkún ọkọ. Màmá Esther Àríọlá o ò ní dẹni àgbégbìn. Ó ti ṣèyí ná tọdún tí ń bọ̀ wọn ò ní mọ sàárè rẹ. Alágẹmọ èkú ní rèwerèwe o ò ní kú tògótògó láṣẹ ọba mi Èdùmàrè. Mẹ́gbọ́dọ̀ ọdún iṣẹ́ pẹ́rúwé ọdọọdún lóbì ń gorí ẹ̀tẹ́. Ọdọọdún ni wàá máa wà láyé tó wá a ò ní fẹ́ lòmíràn pààrọ̀ rẹ lọ́lá Olúwa o ò ní mọ̀ṣìn. Ìlẹ́ ọmọ wọn l'Abẹ́òkúta Ẹ̀gbá mọ́lẹ́sẹ̀ bí ọmọ gbogbo àkàlà. Ọmọ eríjogún ọlá òṣìlẹ̀kùn falẹ̀kùndé. Ọmọ àjọgbẹ̀rú májọgbẹ̀kọ ẹrú ní sinmi ẹ̀kọ́ olé sìnìyàn. Ó kárí ọmọ tẹ́niwíjú ọmọ sẹ́tì mú mi kíkan. Ẹ̀gbọ́n mo yúmú lòrò ń ké. Ọba márùn ní bẹ́lẹ́gbà aláké mi bí gbogbo wọn ló ń dẹ́dí ọba. Olúbàrà ọba ni àgbòrá ọba ní í ṣe. Olówó dùrù ń pọ̀ ọba ní í ṣe. Òṣìlẹ̀ ọba ni aláké Ẹ̀gbá ń kó sóńbẹ lálàáfíà pẹ̀lú ìdẹ̀ra. Ẹ̀gbá mọ́lẹ́sàbí ni yín o ọmọ gbogbo àkàlà. Mẹ́bí kò sóhun tí wọ́n ṣe ní Mẹ́kà tí wọn kì í ṣe lẹ́gbàá aláké nílé bàbá tirẹ̀. Wọ́n ń gòkè àràfá ní Mẹ́kà yìí ń gòkè Olúmọ. Wọ́n mọmi sẹ́mísẹ́mí ní Mẹ́kà yìí ń mọmi odò Ògùn. Ó ti rọ́jò eré o ní dẹni ẹ̀dá ń fẹ́ tiẹ̀ gan pé ọmọ wọn ní Pétú Ìjẹ̀ṣà. Ó kárí Màmá Wẹniọlá aya Emmanuel Olúfẹ́mi. O ò ní rámáyé o sì ní gbèkúrú jẹ lọ́wọ́ ẹ bọ́ra o ò ní fẹ́ sólùgbà. Bí wọ́n bá wá bí léèrè wípé talẹ́ni tó ń kọrin ewì yìí ẹ jẹ́ kó yé wọn Aboluwaji yín ni. Ọ̀dọ́mọdé akéwì pẹ̀lú dídáráyé ń wí àjànàkú tó mi gbó títì láàjì.